abe glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi se bi oba ni si oni wa kilo bi se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi se bi oba ni si oni wa se bi oba ni si oni wa ibi ni si oni wa abe glory adura nga ni bi se bi oba ni si oni wa eko ojumo ojumo ri ojumo odun lo mo a e tun ka bo sori eto na iri wuro o tun ma ni agbara loni o be ni o ma fa kiki woli tun ti de agbo wasu agbadua a tun tetiseri e wo e ja bo sori eto ke le mo nti mo nso gangan be ti ma se niyan olorun se bi oba o be ti ma se niyan olorun mustafa o be ti ma se niyan je ki olorun alaafia ki o wa pelu gbogbo en to gba mi loni mo gbadura bi iwo ba gbagbo owo agbara olorun ko sawari re re abe mi o mo nto solo to nwa mi mo nto nbere to ri gba mi mo nto nkale ko ti o ti si sugbon emi pa igbagbo mi po mo igbagbo re mo wa ro mo agbara kristi mo da oro mi po mo oro ti nbe lori re si kiesi ane mo da oro apo pẹlu oro ti be lori Kristi Oluwa wa eni ti o ku fun wa to ni gbogbo agbara lowo nitori na o ti o nbere yen loruko Jesu orun ada Olorun amen wa ni isegun amen adara fun o amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Golden Church Land of Reality sebi oba bus stop bare mu idi obi airport area ne ilu ibadan waka bus seed of Christ Golden Church olorun mustafa joko sibe do se ninu ri ajo atadua 50 distance strong prayer ta pa la je fo bus to smo mustafa jp baba se bi o ba lo dodun ye ti 2021 gbogbo alase yori eyin ni jesu je pe o ye je lo gbadua lati ojo sunday 17th january the sunday 7th march le jesu yo ti kanale emi ase ti lori o Koba si aye re agbara to nbe ninu eje Jesu ko ba wi amen wa ri anugba amen Jesu Oluwa wa amen e ka bo si abala ala ati wa ni abala ala bayi ala koko ti o wa nbi ranse ni awon lala loju ala re olohun ri ara awon laarin ogoro eniyan ani laarin awon eyan nla nla nibi ti won tin se ase nla nibi ase na ni ori pe awon ebi ohun wa nbe awon ebi ba se ti e ohun na ba awon ebi ti e o ba se ti won na won sa nbara won se ni oju ala nigba to de akoko ti won pari si kiesi won ko ra won jopo lati gbadura o wa kan obirin kan lati gbadura nigba to obirin yo gbadura boya itiju je ki obirin e ko le gba olohun wa gbe le lati gba adura na sugbon nigba to n gba adura yen ohun ri pe o fe ma da bi rewo ese okan ohun re wa lole titi o fe fi ma re ti ohun gan o gbo ohun ara re mo olohun wa pe ina emi mo oni eyi ni ori e lohun wa nigba ti ohun taji ituma lare ni yi Olorun da pelu awon olola ati awon alagbara
sugba awon olola okokun nile baba re won ti ri rin ajo re wa wa mura dada kama ba da o pada si sale debi pe o wa wo ki lo se je kin lo si alufa ni bi eyi ni ise nikan lo ti gba se ko mo wa di wi pe won gba ohun kuro ni owo re o sese ko mo je pe ohun physical one opolopo eniyan wa laye ti won ti gba ohun lenu e o ma ma soro but aye o ni gbo to ba ti ri be o ne di adura gbogbo eniyan ti won so npe o ni pe ko lo ni pe opolopo wa ti o ni boyo le lebun to ma si lona wa lo ni pe bibeli wi pe ti eyan ba gbo ohun ipe to daju ko ye ko mura ogun loruko Jesu a o ni si na Amen. Ogun ayo ni bori e. Amen. Eni keji won ni awon lala, awon ri pe won fun won ni padi ogede. En to fun ni padi ogede, ohun go mo, but padi ogede ni won fun. O wa lo ohun mo itumo alayi, oni daddy. Oni o de n woju Oluwa fun omo. Ele ti fun oni ireti ayo. Pe Olorun ti da Olorun. Sugbon ma kanju. A o le so fun o ko di sele lowo lowo tori pe o ko sibe boya ogede yen pon abi ogede na ko pon ka ni po ogede yen pon ma ni o to wa lara e but wa epo ko pon wa ni suru die but idani loju wa pe o bi mo wa gbo pa di wa ni ogede yi 100% o da but o ba bi mo o le bi eyo kan o le je meji o le je meta o le je merin bo lo ba se fo ko le je eyo kan gege bi ala re ti wi loruko Jesu ogun aye o ni bori e amen gbe ti ba n gbo mi te ba woju olu afomo loruko Jesus olorun a da olorun amen bo olorun a da olorun amen olorun a da olorun amen ase to n be lowo olorun a da olorun amen kokoro ayo ba te olowo amen taye gba loju orun loruko Jesus orun da pada fun o amen oya gba pada amen da pada amen da pada amen Jesus oluwa wa amen ile ni mo wa mo ko ki Olorun se di oba Olorun to po nipa ati agbara ta lo n gbo mi ni kutukutu owuro yi se ni mo ro ase jade bi wo ba gbagbo ni o to ba gbagbo ti ami re ba ni tumo loruko Jesu ogun to ni ko mo se bi oba ogun yen se loni amen gba adura amen Jesu oluwa wa amen loruko oluwa to daye ati orun ipo eru ti aye ju o si loruko Jesu wa jade kuro nbe amen mo gba pe gbogbo eniyan olorun da lati se bi oba ele ti wa di oruko bibeli ni mo ti ri ni nkan bi odun merin la seyin ni mo joko nigba ti mo ka bibeli ti mo ti ka many times awon oro kan be to lagbara ti nbe nuwo mi mo ti abati fun won ni kokore wa kan ma ka koja ni o ni ri afita ba si oloju nigba ta ba si oloju lati ri nigba na lo fe sise fun o bi odun mere la seyin mo ka bibeli ni ori kini yen Genesis ojo mo pa ti mo de ese 28 ojo marun mo fi ka ese kan so so yen good 5 days ni mo lo lori e kilo fa nigba ti mo ka to je ko ye mi pe Olorun si sure fun wa iyen Adam ati Eva awon mejeji na ni won wa laye ngba na Olorun wa so kale wa o de se kini o o de sure fun won o wa fun won pe e ma bi si e ma re si ibi to a le ni o ni e ma bi re ah e ma gbile e to a ma se ikawo re lastly e ma joba ah kan ma joba mo wa joko kama joba eyan melo ni yo wa joba laye se gbogbo aye na ni yo joba ni mo wa ro ti first day mo wa nbe second day mo wa nbe mommy mo fe ki iye re ko si laaro yi olorun ni ipinu to dara fun aye eniyan o de leto fun gbogbo eniyan je ki so fun e olorun ni akoko tan waste debi pe o ma se waste product o ne waye asan amen olorun o ma calculate time we tori pe o ri pe time o se pataki pupo ki je ki akoko ko waste
so akoko to fi da o ti man kan to fe sele ni ojo iwaju o wa da iwo bi solution fi problem awon kan now ti awon ara bi ba ti saju e hey tan ba ile ri ran yen saju e ti o mura tan ba ile kakuro o tan o le ma gbo opolopo yen tan ma gbo iran gbo iran gbo iran gbo iran olorun ni eto fun eniyan e ma bisi e ma re si oni ta ma bile ka ma se kawo e now nigba to olorun wa da yen teyan wa npo ni aye mo wa awon kan ti mo ro ti mo fi pembe ni pe mo o pe now ti ele ba joba tele joba tele joba tele joba uri ta lo wa joba le gan ibe mo ti wa ka bibeli ti mo fi wa rin ajo de ibi kan ta pe ni Deuteronomy ni ori kejo ni ese ikeji din ni ogun chapter 8 verse 18 pe sugbon ki iwo ki oran ti oluwa orun re nitori pe ohun lo fun o ni agbara lati ni oro so agbara le yan fi ni oro mastukaya mo wa joko so agbara kan be teyan o bere fun teyan fi ni oro listen to me agbara kan be teyan o bere fun teyan fi joba o wa ni ijoba orun da fa agbara wo awon to ba ni agbara yi nikan lo le wo the violent people take it by force mo wa gbe mete ta papo tan pe bibeli niyan to ba le ka bi kan ko mu bi kan ko fi pelu ara won o mo ki niyan ki yen gan lo nilo mo wa ri pe eyan gboro bere fun agbara igba yen la wa gbe ipade agbara lati se bi oba ta gbe ka awon eyan need agbara ton fi se bi oba lo ta opolopo wa ti won da loba sugbon eyan je mo fe fun example kan mo fe fun example kan now ton wa ko ke o ipele kan o won fe je gomina nbe won wa gomina eyan bi ogun le ride e lo be lowo eni kokan won patapata ori won ro moye because a lo lo le woli won so fun pe ohun je gomina a lo lele ani yo je gomina awon bi ogun won fe je gomina kan soso na eni kan lo de ma je bobi dada so fi pe awon bi to lo won ye won ori ni o papa to lo fi si lokan pe ko jade pe o fe di gomina so fi pe ko ri kankan emi kan lo so fun na ko to dide en to ba lo fe lo si ipo gomina o ja pe ki se lebi asiri ebo but in to motivate eni wi pe o ti ni penu pe ohun o di gomina e gbo mi dada to ba wa dibo lo ti 19 ba wa ja to wa ku ede kan awon meji awon 19 to ku won wa pada sile pe ah ki lo sele sawon won ti enikan to ni agbara lo gba lo won olohun ki prepare enikan fun ipo kan because olohun trust emi yan mo so won ti ma pe enikan le subu o ma wa seto yen to po so ohun lo fa ti ye pe opolopo eyan wa to lohun ti da pe ka won na kan se bi oba kan joba but aye o je kan se bi oba aye o je kan joba gbogbo eyan o le lade lori enikan so fun je so ni ko le to so pe iwo baba se bi oba mo le mi ko mo so gbo nje se baba se bi oba baba se bi oba te gbo yi inu ipade agbara lati se bi oba lati bere fun agbara te eyan fi se bi oba igba ta won eyan wa se bi oba na won so pe ah awon lo se bi oba awon lo se bi oba awon lo se bi oba nlo wa di pe church baba se bi oba titi di oni olone now e wa wo ye eyan to lohun ti fun agbara ti wa ti se bi oba e wa wo iye omo titi wa nje se bi oba loni wa gbo mi dada so ori adura ti o gba loni adura agbara to fi se bi oba ni tori pe opolopo lade nbe lori e ti won je de be ni opolopo lo bade waye won je de ba gbo opolopo wa ti je pe ade ti e o je pe company nla lo ma ni regede to ma joba nbe to ma se bi oba a wo so bi oba a wa gbada bi oba a wo bata bi oba a go oko bi oba a ni emewa la fe ti e
bọlọ se ni yo se bi oba nti niyan be ni akomo ni wa gbo mi dada olorun ti fi eniyan joye afobaje adagba mo paro oye arugbo ojo adagba mo tepa ni mo wa be nitori re wo to gbo mi mi mo boya o gbagbo to ba wa la komo re po je eyan laye ta ti komo gbogbo agbara to lo ni goke iru agbara be o ma gbina to ba je pe o gbe waye gbo mi ti jabe si ba ele gbere tori gba ki lo to ni bi gba mo duro bi woli olorun alaya ndi bi o kan lo awon aposteli ti aran to ba gbagbo mo pa lase agbara to fi ma se bi oba to fi ni se bi erumo to ni jabo taye o de jabo o ya gbagbara na o ma dara fun o yesu oluwa wa amen engineer jabo eri awon apere gbagbo tawon eniyan lo jabo eri ka wa wonu adua ilo jasi eri eri mommy god bless you amen e so pa eni eri oruko yin ati agbogbo bi te ti wa oruko mi ni omolara saliu ngbe ni Aside Agege Stadium. Kini Oluwa se laye yin? Olorun se bi o ba se bebe. O se ohun la ninu aye wa, ninu itile wa. A wa ni inu ile njo kan. Okay. Adi mi wa ni ara awon oya pe egbe ntu awon. Mi gan ba won gbele. So to ba di weekend man lole. So aton wa pe mi pe won fe gbe awon lo si last suit ni because ti ma lo se test fun awon. Aton wa debe. Won ni ijo keji ni en wa arrange pe kon kuro ni last suit pe on ma gbe won lo si hospital to hun pe ko won kan lo se operation of won ni appendix so patan wa de be o wa on ni ko test o wa operate won won ni bi ba ta di se npe si ni pleat ni ibi to ti operate won gangan niyan ibi to ti sise abe to ti sise abe fun won wa operate on wa pleat nbe patan won ni igba wo no ma de egbon mi ni a o ma de ejo o eje ka ri won o o sa farapamo won o je ka ri won to wa ya mu wa bere si ni olorun se bi oba o ibi ti baba iba wa oluwa mo fe ri mu mi de be olorun se bi oba jewo agbara re jewo oruko re rajisali ko godo ku o bi mo se bere si ni pariwo niyan so pa to wa ti ijo karun mo ti lo sile temi mo ti lo sayo e gbo mi se pe mi niyan pe ki ma sare bo o pe ki wa wo dati mi pe ki wa duro ti ati ma de be bo lanu pe ah se ti ba de bi bayi agba pelu opo olohun mo se ngbadura olohun se bi oba mo fe ko jewo agbara re mo fe ko jewo oruko re to ba je pe iwo lo pe baba se bi oba lo ti to ati lododo mo fe ko jewo agbara re so bi won se pe dadi mi won le soro won le se nisin won ni kini pipe to pass ko fi ma to ah ito yen o jade inu brain won lo nlo so awon soro bi en to ni mental problem bi mo se wa bere si ni gbadura olorun baba se bi oba jewo agbara re jewo oruko re jewo bo se to ninu aye rajo lasaliu fe ko jewo agbara re so ko pe ko juna baba o le soro mo won le won oko laju sile aja force won a nba won soro a se bi mo se mu omi baba se bi oba niyan mo wa fi si to we o fi nu gbogbo ara won mo fi nu gbogbo ese won mo fi nu gbogbo ori won bata ma ni kon lanu enu won o se la enu koko o le pe enu koko awa mo amu to we mo fi si nu awon ma ni olorun se bi oba o ya wonu enu ilo ki enu yi ma soro ko ma soro ka won yi ma gbe soke eko na ni baba mi se ni la lara won soro won soro ka biisi olorun se bi oba o o ya ma sise re lo o ya ma ba se re lo tori baba yi ko le ti de mo ko le joko ko le se nkan oko n ya gbe won to sara ni oju kan na oju kan na won ni olorun baba se bi oba wa ni oju oro eleyi o eleyi ti sise fun omo ola omo ni o gbodo je olorun se bi oba o ya ma sise re lo o ya ma sise re lo o ya ma sise re bo se eko na ni oswania won fe pe won lo si theater e ke nkan tun lo praise won bi baba se pe mi pe ah awon ti nlo o mo ni olorun o se bi oba o so fun mi pe lo si bi kokon o da mi loju pe e ti gbada loruko jesu pa to wa gbe won lo igboya yen sa wa ba mi mo joko pa to ma gbe won pada bo won ni mo tun ti de o mo ni olorun se bi oba o se o
mo dupe lowo re gba to yan na won ri ko ninu cupboard mo ni eri kokan mo se pe o se bi oba mi ri owuro mo wa da si popo cupboard yen mo ni se eri kokan won na o tun ri kokan bo fun amu ororo yen mo wa fi pa won lara mo fi ra popo ara won pelu jersey agbara olohun kabiyesi aba mi wa lori duro nisin won duro ora won nisin won rin jade won wole hallelujah ah hallelujah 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 Mami, loruko Jesu ogun to ti se oni gberi mo. Erin lare fun gbogbo eni to ngo eri pelu igbagbo e ni bi kibi ti o tin size o ya lo gba iwosan. Mami Jesu. Iwo le riko. Mami, sare wa gba igbala re o ko to pe. E mo gbadura fun mo gba eda to ngo mi to da nwo mi lowo lowo. Gbogbo ije aye re loruko Jesu o ya ko da keje. Alagbara to fogoja to ni kiji ma ja ninu aye re. Loruko Jesu ofa ko ba won. Ah, ije airoko loruko Jesu o ya ko da keje. Ije airise loruko Jesu ko da keje. Ero mo bi loruko Jesu ko da keje. Ije aisan loruko Jesu ko da keje. To ba gbagbo ije airise loruko Jesu o ya ko da keje. O ma ra na gba. Sare pariwo. Oluwa gbogbo ije to nja mi to nja aye mi. Oluwa je da keje sada dwa. Loruko Jesu, loruko Jesu. Olorun wa ti awa nsin ni osa ati ni orun ni mo pe gbogbo eni ba gbagbo ni kori ami se agbara ogun okokun to de o magolo ti o jogo re o yo ni oruko Jesu ina ko ti o jade amen ina olorun o ya ko ti o jade amen o gboro jade togo togo ni o gboro se bi eruma o gboro jade togo togo o gboro se bi oba ni e to se bi eru o ti to olorun mi tin fo ba je oba ni ohun oba tin fo ba je o gboro ranti re loni loruko Jesu tem nasareti ninu okoto awon agba ti aye de omo ti ojogo re o jade loruko ya ma jade bo amen o wa gbe owo amen ara nu gba amen o ma dara fun o amen o ra jade amen o ra tan amen wa se bi oba amen oro ra gbo amen wa adura amen Jesu oluwa wa amen loruko oluwa to daye ati orun wa ri anu gba amen oro re adayo amen ile ri ase fun amen ogbo re jade amen ah lowo lowo ipade alagbara on sele ni olodo o ti bere ni ti ana o de teso waju na ni one bakan na ola lo ma wa se apakan ni apata
o ma bere ni ola laago mere na ni o bere ni apata a de pari ni ojo Friday loruko Jesu eni to daye ati orun aye ra fo amen laaro ina a ma pade ni apata laago meje laaro si ago mewa bo e pade alagbara ti a ma se ni every Tuesday ki yo si program ni soka lone awata wa ni soka ati agbegbe re ko si program lene nitori idi kan tabi ekeji sugbon program o ma wa ni olunloyo loruko Jesu mo wi pe ogo re to sapamo loruko Jesu ogo ye ma yo jade amen olorun a be owo amen o ma dara fun o amen olo ma dara fun o amen olo ma dara fun o amen agbara ti se bi oba eyan mo nbere fun ni agbara ira ma fi o ni bere oni ala ma bere ni ola Wednesday ipade yen o ma ni agbara so awari ojo meje to ma last ni 50 days yi iyan ose to nbo isoji a la ma fi se ni headquarters ojo meje gbako la fi gbadura o la fi pari e eyin ti gbawe tele ma mura fun ojo meje yen e ja jo gbadura ka jo gbawe adura ni ngba agbara o ki gba loruko Jesu wa ri anugba amen fun ebe adura tabi ibere ko number sile 0704178019 send the message yeso rele 0808208888 loruko Jesu wa ri anugba amen bọlọn ba fi si olokan lati se oko fun ise iranse yi ko number sile 30 32 670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu oro re ma gbo amen aye e ma fun amen oro abuku fun o amen ilere ase fun o amen waari mu loruko Jesu amen oni waari mu amen oni waari mu amen ma je mu Olorun loruko Jesu o ma se mo lara amen ire to wa o ma te olowo amen ilere orun ase fun o amen ogo re ade jade amen eyin olojo e bi oni ati eyin te se wedding anniversary mo gbadura loruko Jesu ti nasati ayo nla ogo nla o ma je ti e loruko Jesu amen emi o mo to soro nu igbeyawo re sugbo to ba gbagbo loni orun yo da re fun o amen wa ara anugba amen o ma dara fun o amen ogo re jade amen gbe eyin te pe won oju olo afomo e tewo yin bayi loruko oluwa to daye ati olorun da lohun amen eyin te diwo disesinu e gbo aso tele ta ba ri de kan to be laye re loruko Jesu o ya ko ja amen loruko mo ni ko ja amen mo ni ko ja amen wore won abimo amen ona ba dimo ona ti la fun o amen olorun ti be owo amen dara fun o amen Jesu oluwa wa amen awa ta wa ni Facebook e je ka ma share program yen then seri awon tin ko number e gbo e la nri then ko number yin si pe number se bi oba ni iran n pa o number apostle mustafa ni iran n pa o number kan so so to wa lori Facebook o na la gbe sibe e ma da number kankan lohun rara gbogbo awon won ne olorun si fi ran won da won se yen olorun wa dariji won tori pe won o mo ohun ti won se loruko Jesu oro ra dayo amen gbọ yen da mo gbadura nti wo ba gbagbo to fi si apere gbagbo ni elomiran se ni o gbo ri re mu elomiran de ese re mu elomiran gbo mi mu elomiran gbo nti o ba gbagbo ninu e ni eni to ran mi ni se ohun to fi ran mi ni pe ki n soro saye ati apere gbagbo re bi iwo ba ti gbagbo loruko Jesu oro ada olohun amen ah iwo na ma leri amen wa leri wa leri wa leri wa leri oya wa leri oluwa wa leri oluwa wa leri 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 wa leri
ra dayo amen ira se fun e wa le se bi oba o ni se bi erumo amen yesu oluwa wa amen igboya ni ko fi wi pe emi gogo le ri ko pelu igbagbo ari po fakiki o ni nanu ore te ti gba ko ni bomo yin lowo e tun wa fe ma gbadun wa lori kore si ori Facebook baba se bi oba prayers link ori YouTube baba se bi oba TV lori TV we download application se bi oba Ria TV e ma ri wo e ma ri wa wo lori kore ben e tun ja pade lowuro ola ni bi ti akotun edo to ti waye lagogo marun abo wuro si ago mefa wuro titi igba na ire idunu ayo ko ma de ba gbogbo wa beti ma se niyan olorun se bi oba o beti ma se niyan olorun mustafa o beti ma se niyan e ti se yi o amope wa.